ọlọ́jọ́ ìbí dúpẹ́ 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 lọ́wọ́ ọlọ́run ọba. ọlọ́jọ́ ìbí dúpẹ́ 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 lọ́wọ́ ọlọ́run ọba. pé ó rọjọ́ òní wípé ó wà láyé ó tún wà láyé. ọlọ́jọ́ ìbí dúpẹ́ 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 lọ́wọ́ ọlọ́run ọba. ìyìn ọpẹ́ ìyìn ògo là ń fi f'Ẹlẹ́dùmarè ọba lọ́jọ́ tòní. wá gbọ́ wá ti máa gbọ́ àbọ̀ tí ìgbọ́ wípé níní sọjọ́ bí olóríire. Adesina Adeola Queen Adeola Olopa Olope sá ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. olóríire ọlọ́jọ́ bí tòní ni mò ń kí ó. ẹ wò Adeola ní sọjọ́ bí òní. mo ní kó lọ́pọ̀ má lè roko. Olopa Olope ní sọjọ́ bí òní o. mo ní kó lódò má lè rodò. èrò ẹ̀yà wá wòrán nítorí èní ní sọjọ́ bí ẹni tó gbayì tó pàtàkì tó tún níláárí. adọ́gbadélẹ̀ láàrin abo Pupayẹmí olójú arédè olójú èdè gbogbo ara kìkì oge sani mò ń kí ó. onínúure oníwàre tẹ̀ríntọ̀yàyà ló fi bá gbogbo ọmọ aráyé lò. Queen Adeola Olopa Olope mo ní kó sá máa jókòó sá máa yọ̀ torí èní ní sọjọ́ ayọ̀ rẹ. mo ní kó sá máa jókòó sá máa yọ̀ kó o gbalùgbórin. ó mà ti sọdún èyí o wà ní fọdún èyí ṣàṣemọ lọ́dún ló mọ ṣe láṣẹ Elédùmarè. Olopa Olope olóríire èèyàn mi pàtàkì ọlọ́jọ́ bí tòní o máa wọlé máa rọra ó jàre ọmọ tó dáa. òde kílé kún awọlé tẹ̀rítẹ̀yẹ adọ́gbadélẹ̀ láàrin abo ọmọdọmọ lọ mọ́nàmọ́ pa. mo ní mo mà kí ẹ kú oríire ọjọ́ bí tòní o wá ní fọdún èyí ṣàṣemọ lọ́lọ́ọ̀lọ́hún. Queen Adeola Olopa Olope Ikorodu sẹ́ni ṣe ní àwọn bàbá tó bí ọlọ́mọ. Ikorodu ọ̀gá nílé o ìwọ lọmọ Ikorodu ọ̀gá ọmọ àṣàlẹ̀ jẹjẹ bẹ́ẹ̀jì òrò obìnrin rí okun àyàbẹ̀ níbẹ̀ ló pọn àyàbẹ̀ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. ọmọ Adesina ìwọ lọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ o ìwọ lọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ìwọ lọmọ irúmọlẹ̀ tí ń fèlè jà ìwọ lọmọ oníṣu mẹ́fà nílé méjì ní jíjẹ méjì ní títà méjì tó kù ni wọ́n fi ń bọ̀sà tí ò léyìn nílé bàbá tó bí ọlọ́mọ. ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ irúmọlẹ̀ àfèlèjà. wọ́n ní ojúkójú òjòjú ìgbín nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. ojú mẹ́rin tìgbín méjì ń tèèyàn. yánbí lólú ọmọ alérí ikú gbógun ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ Ìkòròdú ọ̀gá mo kí ọ. Queen Adeola mà ti sọdún èyí náà ò wá ní fọdún èyí ṣàṣemọ lọ́dún ló mọ ṣe láṣẹ Elédùmarè. mo ní mo mà kí ẹ lọ́dún èyí òun ó kí ẹ lẹ́ẹ̀mí láṣẹ Elédùmarè ọba oníròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ kó sàmì ẹ̀. òní lójú ẹkún òní lẹ́rẹ̀gbẹ́ òṣè ò wá ní bùrìbùrì kó máa báwọn jíjó yà ọmọ ará yóò wá ní fẹgbà fún ọ lóúnjẹ. àní ikú ọdún yìí kórè ọkété àrùn ọdún yìí kórè ọkété òṣì ọdún yìí kórè ọkété. mo ní lọ́dún làárọ̀ mo bì lórí àtẹ lọ́dún ló máa ṣe láṣẹ Elédùmarè. tọ́mọ wá níta ló ti ń kéwì yìí fún ọ látàárọ̀ kó o sọ fún wọn wípé ọmọ ọba tẹ́mi lọ́rùn akéwì lèmi jẹ́ ọmọ agbésùláìjà obìnrin